bó ṣe wà láti àtètèkọ́ṣe nìyẹn àṣebá tí wọ́n ń ṣe nìyẹn. Mo rò pé àwọn bàbá wa ti fi làákàyè gbé pé tá a bá ń ṣe ní ìkọ̀ọ̀kan bẹ́yẹn tẹ̀lé tí ò bọ́ sí ọjọ́ kan náà à lè jìjọ jókòó bára wa ṣe gẹ́gẹ́ bí ó ṣe rí wa báyìí. Nọ́bùríjà wà ń bí, Odòmọlá wà ń bí, Gbáwójọ wà ń bí, Odò Ẹ̀gìrì wà ń bí. Ìgbà tí wọ́n ń ṣe tiwọn náà bá a ṣe jọgbọ́ nìyẹn. Tó bá jẹ́ pé a fi sí ọjọ́ kan náà kò ní máa dùn báyìí torí oníkálùkù máa ṣe tiẹ̀ ní bó ṣe jẹ́ nìyẹn. Ní àkọ́kọ́ ó kó àwọn ọmọ wa jọ, gbogbo àwọn tó wà ní ìdálẹ̀ tí wọ́n wà nírìn àjò wọ́n á wálé láti wá ṣe àjọ̀dún ẹbí yẹn. Ìgbà táwa náà wà ní kékeré bá a ṣe wálé fún nìyẹn. So ó dẹ̀ ń fa àjọṣepọ̀ láàrin wa. Tá a bá rí ọ̀rọ̀ ìlú tó wà pending láti sọ ní àsìkò ọdún yẹn ṣe pé à lè jókòó, à lè sọ, à dẹ̀ yanjú gbogbo bí ọ̀rọ̀ yẹn ṣe rí. À ń sọ fún wọn, àwọn ọ̀dọ́ yẹn, à ń sọ fún wọn kí wọ́n máa ṣe dáadáa, kí wọ́n máa respect. Àwọn nǹkan míì wà tí wọ́n ti ń ṣe níjọ́hun tó jẹ́ pé kò bá òde ìsinyìí mu. A dẹ̀ ń pè wọ́n tá à ń ṣàlàyé fún wọn kí Ọlọ́run Olódùmarè kó jẹ́ kí wọ́n gbọ́, wọ́n dẹ̀ mú lò. Bẹ́ẹ̀ ni, thank you.